Mo tún kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá, níbi tí a ti ń pa òwe ní ṣókí. A ó sì sọ ìtàn Yorùbá bí ààyè bá ṣe gbà wá. Wọ́n ní ká tó gba owó orí ìyàwó, ìwà burúkú ọwọ́ ìyàwó là á kọ́kọ́ gbà. Ká tó gba owó orí ìyàwó, ìwà búburú ọwọ́ ìyàwó òun là á kọ́kọ́ gbà. Ní ilẹ̀ Yorùbá àti ní àwọn ibi lọ́pọ̀lọpọ̀ ibi, ohun àkọ́kọ́ tó sì ṣe pàtàkì kéèyàn tó lè sọ pé òun ni ọkọ ìyàwó, òun ni láti san owó orí ìyàwó. Ìdí nìyí tí àwọn ìyá wa tí wọ́n fi máa ń pe àwọn baálé wọn ní olówó orí mi, olówó orí mi, ẹni kó san owó orí. Àwọn wo là ń san owó orí fún? Òbí ọmọ là ń san owó orí fún. Bàbá, ìyá tàbí òun wo ni ọmọ. Ẹni kí ni ìtumọ̀ òun wo ni? Ṣé ẹ mọ̀ wípé ẹlòmíràn wà, yálà òbí rẹ̀ ti kú, bàbá rẹ̀ ti lè kú, kó jẹ́ pé bóyá àbúrò bàbá tàbí ẹ̀gbọ́n bàbá tàbí ará ilé ìyá kan tàbí ẹnìkan ó lè jẹ́ aládùúgbò ni Ọlọ́run fi ṣe sábàbí láti ṣe ìtọ́jú, láti dúró bí bàbá fún. Ọ̀tọ̀ ló kú ayé, ọ̀tọ̀ ló kú ọ̀run. Bàbá mi wà, òbí mi wà tó jẹ́ pé lójú ayé ẹ̀ kò ṣe ojúṣe lórí ọmọ. Nígbà tí a bá san owó orí ìyàwó, òun wo ni tàbí òbí ni ọmọ là ń san fún. Tí ìyàwó bá wá jẹ́ ẹni tó ní ìwà búburú, ṣé ẹ mọ̀ wípé ọ̀dọ̀ àwọn òbí rẹ̀ ló dàgbà sí. Wọ́n mọ ọmọ wọn, wọ́n mọ ìwà àìdá tó ń wù. Ní ilẹ̀ Yorùbá, ohun ẹ̀gbin, ohun ìwọ̀sí ni kéèyàn fi ọmọ fọ́kọ tó sì mọ̀ pé ìwà burúkú wà lọ́wọ́ ọmọ yìí láì bá irú ọmọ bẹ́ẹ̀ wí. Wọ́n á máa bú irú ọmọ bẹ́ẹ̀, wọ́n lè pè ní àkọ́ọ̀bí àbí ìkọ́. Oríṣi méjì ni àbí ìkọ́ wà, àkọ́ọ̀gbá wà. Téèyàn wá fẹ́ fọmọ lọ́kọ tí ò gba ìwà burúkú lọ́wọ́ ọmọ, ó bá sọ̀rọ̀ kó kọ́ lẹ́kọ̀ọ́ wípé ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Àwọn kan tiẹ̀ tún sọ pé ilé iṣẹ́ ni ó ju ilé ẹ̀kọ́ lọ. Tó bá wá gba owó orí ìyàwó, yóò dá padà o. Nítorí pé nígbà tí ìyàwó bá bẹ̀rẹ̀ sí hùwà burúkú lọ́hùn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ búburú sí, tóun náà sì ń gbọ́ tó ń ta á sí létí. Tó bá ìwà máa kẹ́rù ẹ bọ̀ tàbí àwọn gan tiẹ̀ kẹ́rù rẹ̀ síta. Èyí tó ṣe èyí tó máa lọ lé òbí rẹ̀. Ṣé rí wípé irú ọmọ bẹ́ẹ̀ ti dá ìtìjú sára òbí? Ni wọ́n fi sọ wípé bàbá gbowó orí ìyàwó, ká tó gbowó orí ìyàwó, ìwà burúkú ọwọ́ ìyàwó òun là á kọ́kọ́ gbà. Àwọn ọmọ tó o bí tó o kó jọ, ó wá kọ́ wọn lẹ́kọ̀ọ́ bí. Èyí tó o mọ̀ tó ń hùwà burúkú, èyí tó o mọ̀ lọ́lẹ̀, èyí tó o mọ̀ pé ó mẹpẹ́, èyí tó o mọ̀ wípé ó ń jalè, èyí tó o mọ̀ wípé ó ń purọ́, èyí tó o mọ̀ pé ó ń rìnrìn àrè. Ǹjẹ́ o wá gbìyànjú láti sọ fún wọn, láti tọ́ wọn sọ́nà àti láti gba ìwà búburú yìí lọ́wọ́ wọn? Tó ti ń gbò bá délé ọkọ rẹ̀, ìwọ ni wọ́n máa sọ̀rọ̀ burúkú sí o, nítorí wípé o gbowó orí ìyàwó láì gba ìwà búburú lọ́wọ́ ìyàwó. Wọ́n ní ká tó gbowó orí ìyàwó, ìwà burúkú ọwọ́ ìyàwó òun là á kọ́kọ́ gbà. Ire o.